so nínú ìtẹ̀síwájú ètò wa tí ẹ̀ ń bá wa fọkàn sí tẹ̀lé ń wò lọ èyí tí a pè ní ọgbẹ́ ọkàn láti àgbàlá iléeṣẹ́ AA Ajibola Global Ventures Limited la tún ti tẹ́ pẹpẹ ètò fún tèmi. Ọgbẹ́ ọkàn eléyìí tí ẹ bá wa dá sí lénìí. Torí ẹ̀ ló jẹ́ ká gbé ẹni bí ẹni, èèyàn bí èèyàn wá sórí ètò lénìí láti jọjọ fi ọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú tí ó ń ṣẹlẹ̀. Ọ̀rẹ́ méjì ló wà o tí wọ́n jọ ń ṣe ọ̀rẹ́ láti kékeré. Ọ̀rẹ́ wọn dùn púpọ̀ tó jẹ́ pé kò sẹ́ni tó lè ráàrin wọn. Ó tó àkókò kan ọ̀rẹ́ kejì oníṣòwò ni. Ọlọ́run ní kó ṣòwò kó bóde pàdé. Ó lówó lọ́wọ́ kò ní lọ́rùn. Gbèsè ní téèyàn bá ní lọ́rùn kélédùn àmọ́jà ní lọ́rùn. Ó wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ kejì pé ọ̀rẹ́ mi Ọlọ́run ní kọ́wọ́ rẹ̀ ó jí òun rówó bó ti yẹ kó rówó. Ó mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe mò ń báyàn ralẹ̀ mo sì ń báyàn tà mo ń báyàn talé iṣẹ́ tèmi ń ṣe nìyí. Bó ti ṣe wá ń rówó yìí ó ṣe mú owó díẹ̀ wá bó bá ti ẹ̀rẹ̀ ralé kó ralẹ̀ kì í kúta. Yóò tún mọ gbówó lérí sí ni kí n bá ẹra lẹ̀ ká o sì mọ ṣe díẹ̀díẹ̀ títí nígbà mélòó ni ká tó ṣẹ́jú pé ilé ti dókè. Ó ní lóòótọ́ mọ̀ ni ọ̀rẹ́ bí ọmọ ìyá ọ̀rọ̀dà ó ní kò sí kò tẹ̀ bẹ́ẹ̀ ni òwò ló bá sì wá owó ó wá bá a rí ilẹ̀ síbi tó dáa níbi tó wọjú ó sì bá a rí ilẹ̀ ọ̀hún ó mú débẹ̀ ó nílẹ̀ ọ̀hún nì wọ́n ṣe ìdúnàdúrà láàrin ẹni tó nílẹ̀. Ọ̀rẹ́ sì kówó fún ọ̀rẹ́ rẹ̀ tí ń ralẹ̀ pé ó yá bá mi fi sanwó. Ó wá sanwó lẹ̀ yìí tán ó ní ọ̀rẹ́ mi eléyìí tí wọ́n fi máa kówé lọ ebi wọn náà ló má bàbá pé kí n ralẹ̀ kówé ọwọ́ jàre mọ́tòjé máa kówé lọ lé mọ́ ebi wọn náà ló tó bá sọ fún mi kí mo fẹ́ ṣe ó tún wá kówé sọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ níbi tí wọ́n fẹ́ràn ara wọn dé. Ó wá ní nígbà tí ó bẹ di àmọ́dún lágbára ògo Ọlọ́run ilé yóò ti dìde ọ̀rẹ́ náà sàmì ló bá tún bá sí ajé rẹ̀ lọ. Ṣùgbọ́n lójijì lásìkò tó ṣetán láti ṣe iṣẹ́ ilé náà pé kó òun ó wá láti lè wá kọ́ lé lórí nígbà tí ó débẹ̀ ó bá ilé ń bẹ̀. Ó kọ́kọ́ fọwọ́ bọ́jú pé ṣé kìí ṣe pé òun lálàá àbó o ṣì wà lójú oorun ni ló bá sáré jọ̀nà ó lọ bá ọ̀rẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi èyí ti ṣe ilẹ̀ tó bá mi rà ní èsè mo débẹ̀ ní ìsìn pé kí n máa bá ṣẹ́ lọ kí mo mú ẹni tí ó mọ̀ bá mi ṣiṣẹ́ lọ mo débẹ̀ wọ́n ti kọ́ lé ní lórí. Bó ló jẹ́ mo sì mọ̀ pé àbí ìṣẹ̀lẹ̀ mi ni ló ní ọ̀rẹ́ mi má bínú ó ní bínú ni Elédùmarè ò ní yà wá ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ torí pé òun jẹ owó tó ń sì jẹ yìí ó ní kìmí débi pé àsìkò tó sì ń lé n ò fẹ́ máa pè ọ́ lórí aago ni. Ó di tọlọ́pàá wọn ni bó lówó ṣe rówó yìí san ló bá ní ọ̀dà owó tó ń jẹ owó púpọ̀ ni o ẹni ìmú ó lóun ò lè gbà àfi tó ń bá gbowó òun padà. Àwọn ọlọ́pàá wá dá sí pé ìgbà wo ló sanwó yìí kí ló fẹ́ fi dógò ìwé ilẹ̀ tí mo bọ́ rà tó ní fi ọwọ́ ó náà mo lọ fi dógò lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé ńgbà tí ó bẹ fi dòṣùpá mẹ́ta wọ́n sanwó padà torí mi náà retí owó kan òṣùpá mẹ́ta bá pé òun ò rówó dá padà. Ṣùgbọ́n lórí àdéhùn oṣù mẹ́ta bẹ́ẹ̀ ni ṣùgbọ́n lórí ìwé táwọn ti ṣe lágọ̀ọ́ ọlọ́pàá pé tóun bá ti rí láàrin oṣù mẹ́ta yìí kí wọ́n gbẹ́sẹ̀ lé ilẹ̀. Ìgbà tí oṣù mẹ́ta pé wọ́n tún ránṣẹ́ pé mo ní àti ní òtí ìbò n ó sanwó yìí ká mọ̀ wọlé ẹ̀kọ́ mọ̀ bò bó ṣe gbalẹ̀ mọ́ lọ́rùn ó wá gbalẹ̀ yìí tán ló bá ń kọ́ lílọ ìdójútì gan ni òtí ẹ̀jẹ̀ bìgan ó lè kọjá bẹ́ẹ̀ mo mọ̀ pé léon ti dókè dákun pa mí lé má pa mí òde ọ̀rọ̀ ló wá ṣẹlẹ̀ yìí tó bá jẹ́ yìí ni kí ilẹ̀ ṣe torí pé ọgbẹ́ ọkàn gbáà ni ọ̀rẹ́ tímọ́tímọ́ sì ni tí wọ́n ti mọ́ra wọn dáadáa. Ó ṣe rí nìyẹn o. Nígbà tó sọ fún un ṣé ọ̀rẹ́ òun ọ̀gá lọ́rùn kó gbó jìgìjìgì. Ọ̀gá lọ́rùn ó wù àti ṣe máa bọ àwọn méjèèjì ni. Ọ̀gbọ́n mi ní tèmi o ọ̀dẹ̀ lọ́rẹ́ o. Lọ́nà wo bàbá? Ìwọ tó mú mọ̀ràn wá pé kí n má jàjẹrun bí iṣu tó o ní kí n fowó ralẹ̀ ìmọ̀ràn dáadáa ló mú wá. Bẹ́ẹ̀ ni mo ti rí nu. Sí
ilẹ̀ tèmi rà tí mo ti gbọ́kànlé pé wọ́n kọ́ ṣe ni òun wá lòun lọ fi ṣèdúró lágọ̀ọ́ ọlọ́pàá kì í máa bẹ́ èbó lọ. tó bá ṣe èmi ni èmi ọmọ ogun jàlá bí mo bá ṣe kì í lọ́rùn báyìí bí mo bá ṣe ń kàn ń bò ní ọmọ jáde bí mo bá ṣe ń kàn ń bò ní èèmọ̀ pé ayẹ ní sáà ni ọdún wo ni àtò ìdílé olúwarẹ̀ ó tó ṣiṣẹ́ rí owó èèyàn. tó bá ṣe èmi ni kò ní mẹ́rin délé. ẹjọ́ mẹ́rin délé. ọ̀rọ̀ lórí báyìí o. ní tó ṣe yìí kò ní mẹ́rin délé. ṣé ìwà ọ̀dájú nù bàbá káwá tó wò ó lọ́nà míì náà. ọmọ pé tí n bá ṣe nǹkan kan fún ọgbẹ́ ọkàn ní ọ̀jẹ̀ fún mi ó lè fún mi ní apatẹ́sán kí kó lọ àrẹ ọlọ kúlé. ẹ wá sọ pé kíni. ẹ ti ẹ̀rí kù ọ̀sán ọ̀run òpá ẹni ojú bá ń kẹ́kọ̀ọ́ máa lọ ẹ lò fọ́ náà ti ẹ lè kú. bí ṣe ń jalè yín ni wọ́n mọ̀ kàn ń gbò. tọ́ èmi. ẹyin tí ẹ̀ ń wò wá tẹ̀sí ń gbọ́ wa ọ̀rọ̀ rẹ o tó bá jẹ́ yìí náà ni kí lẹ̀ ṣe. torí pé ọgbẹ́ ọkàn gbáà ni èyí tá a mú wá fún tòun nínú o ọgbẹ́ ọkàn ni. kò ní bàjẹ́ o ire o. ọgbẹ́ ọkàn ni. bó sì ń